Ẹ́kísódù orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Olúwa sì sọ fún Mósè pé, wọlé tọ̀ Fáráò lọ, nítorí mo mú àyà rẹ̀ le àti àyà àwọn ìránṣẹ́ rẹ̀, kí èmi kí ó lè fi iṣẹ́ àmì mi wọ̀nyí hàn níwájú rẹ̀, àti kí ìwọ kí ó lè wí ní etí ọmọ rẹ̀ àti ti ọmọ ọmọ rẹ̀ ohun tí mo ṣe ní Íjíbítì àti iṣẹ́ àmì mi tí mo ṣe nínú wọn, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi ni Olúwa. Mósè àti Áárónì sì wọlé tọ̀ Fáráò lọ, wọ́n sì wí fún un pé, báyìí l'Olúwa Ọlọ́run Hébérù wí, ìwọ ò ti pọ̀ pẹ́ tó láti rẹ ara rẹ sílẹ̀ níwájú mi. Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Ṣùgbọ́n bí ìwọ bá sì kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kíyèsí ní ọ̀la ni èmi ó mú eṣú wá sí ẹkún rẹ. Wọn ó sì bo ojú ilẹ̀ tí ẹnìkan kì yóò fi lè rí ilẹ̀. Wọn ó sì jẹ àjẹkù èyí tí ó bọ̀, tí ó kù fún yín lọ́wọ́ yìnyín, yóò sì jẹ igi yín gbogbo tí ó ń rúwé nínú oko. Wọn ó sì kún ilẹ̀ rẹ àti ilé àwọn ìránṣẹ́ rẹ gbogbo, àti ilé àwọn ará Íjíbítì gbogbo, tí àwọn bàbá rẹ àti àwọn bàbá bàbá rẹ kò rí rí, láti ìgbà ọjọ́ tí wọ́n ti wà lórí ilẹ̀ títí ó fi di òní olónìí. Ó sì yí padà, ó jáde kúrò lọ́dọ̀ Fáráò. Àwọn ìránṣẹ́ Fáráò sì wí fún un pé, ọkùnrin yìí yóò ti ṣe ìkẹ́kùn sí wa pẹ́ tó. Jẹ́ kí àwọn ọkùnrin náà kí ó lọ, kí wọn kí ó lè sin Olúwa Ọlọ́run wọn. Ìwọ kò tí ì mọ̀ pé Íjíbítì run tán. A sì tún mú Mósè àti Áárónì wá sọ́dọ̀ Fáráò. Ó sì wí fún wọn pé, ẹ lọ sin Olúwa Ọlọ́run yín, ṣùgbọ́n àwọn ta ni yóò há lọ? Mósè sì wí pé, àwa ò lọ, àti èwe àti àgbà, àti àwọn ọmọkùnrin wa àti àwọn ọmọbìnrin wa, pẹ̀lú àwọn àgbò àti ọ̀wọ́ ẹran wa ni àwa ò lọ, nítorí àjọ Olúwa ni fún wa. Ó sì wí fún wọn pé, kí Olúwa kí ó pẹ̀lú yín bẹ́ẹ̀. Bí èmi ò ti jẹ́ kí ẹ lọ yìí, àti àwọn èwe yín ẹ wò ó, nítorí ibi ń bẹ níwájú yín. Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọkùnrin ẹ lọ, kí ẹ sì sin Olúwa, èyí ni ẹ̀yin sáà ń fẹ́. Wọ́n sì lé wọn jáde kúrò níwájú Fáráò. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sórí ilẹ̀ Íjíbítì nítorí eṣú, kí wọn kí ó lè wá sórí ilẹ̀ Íjíbítì, kí wọn kí ó sì lè jẹ gbogbo ewéko ilẹ̀ yìí, gbogbo èyí tí yìnyín ti kù sílẹ̀. Mósè sì na ọ̀pá rẹ̀ sí orí ilẹ̀ Íjíbítì. Olúwa sì mú afẹ́fẹ́ ìlà oòrùn kan fẹ́ sí orí ilẹ̀ náà ní gbogbo ọ̀sán náà àti gbogbo òru náà. Nígbà tí ó di òwúrọ̀, afẹ́fẹ́ ìlà oòrùn mú àwọn eṣú náà wá. Àwọn eṣú náà sì gòkè sórí ilẹ̀ Íjíbítì gbogbo, wọ́n sì bà sí ẹkún Íjíbítì gbogbo. Wọ́n pàpọ̀jù, kò sí irú eṣú bẹ́ẹ̀ ṣáájú wọn, bẹ́ẹ̀ ni lẹ́yìn wọn irú wọn kì yóò sì sí, nítorí tí wọ́n bo ojú ilẹ̀ gbogbo, tó bẹ́ẹ̀ tí ilẹ̀ fi ṣú. Wọ́n sì jẹ gbogbo ewéko ilẹ̀ náà àti gbogbo èso igi tí yìnyín kù sílẹ̀, kò sì kù ohun tútù kan lára igi tàbí lára ewéko ìgbẹ́ já gbogbo ilẹ̀ Íjíbítì. Nígbà náà ni Fáráò ránṣẹ́ pé Mósè àti Áárónì kọ̀ọ̀kan. Ó sì wí pé, èmi ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run yín àti sí yín. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ yín, ẹ fi ẹ̀ṣẹ̀ mi jì lẹ́ẹ̀kan ṣoṣo yìí, kí ẹ sì bẹ Olúwa Ọlọ́run yín kí ó lè mú ikú yìí kúrò lọ́dọ̀ mi. Òun sì jáde kúrò níwájú Fáráò, ó sì bẹ Olúwa. Olúwa sì yí afẹ́fẹ́ ìwọ̀ oòrùn líle tí ó sì fẹ́ àwọn eṣú náà kúrò, ó sì gbá wọn lọ sínú Òkun Pupa. Kò sì kù eṣú kankan ní gbogbo ẹkùn Íjíbítì. Ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ọ̀run, kí òkùnkùn kí ó ṣú yíká ilẹ̀ Íjíbítì, àní òkùnkùn tí a lè fọwọ́ bà. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ọ̀run, òkùnkùn biribiri sì ṣú ní gbogbo ilẹ̀ Íjíbítì níjọ́ 3. Wọn kò rí ara wọn, bẹ́ẹ̀ ni ẹnìkan kò sì dìde ní ipò tirẹ̀ níjọ́ 3. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ni ó ní ìmọ́lẹ̀ ní ibùgbé wọn. Fáráò sì pè Mósè, ó sì wí pé, ẹ máa lọ, ẹ sin Olúwa, kìkì àgbò àti ọ̀wọ́ ẹran yín ni kí ó kù lẹ́yìn, kí àwọn èwe yín kí ó bá yín lọ pẹ̀lú. Mósè sì wí pé, ìwọ kò lè ṣàì má fún wa ní ohun ẹbọ pẹ̀lú àti ẹbọ sísun tí àwa ò fi rúbọ sí Olúwa Ọlọ́run wa. Ẹran ọ̀sìn wa yóò sì bá wa lọ pẹ̀lú. A kì yóò fi ìbọ̀sẹ̀ ẹran kan sílẹ̀ lẹ́yìn, nítorí nínú rẹ̀ lé àwa ò mú sin Olúwa Ọlọ́run wa. Àwa kò sì mọ ohun náà tí a ò fi sin Olúwa títí àwa ò fi dé ibẹ̀.
ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, kò sì fẹ́ jẹ́ kí wọ́n lọ. Fáráò sì wí fún un pé, kúrò lọ́dọ̀ mi, máa ṣọ́ ara rẹ, má ṣe tún rí ojú mi mọ́, nítorí ní ijọ́ náà tí ìwọ bá rí ojú mi, ìwọ ó kú. Mósè sì wí pé, ìwọ fọ̀ rere, èmi kì yóò tún rí ojú rẹ mọ́.